wàá ṣe 60, wàá tún ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, wàá ṣe 100, wàá tún jù bẹ́ẹ̀ lọ o. Dìde jó. Ọlọ́jọ́ ìbí dìde jó. Òní níjọ́ ayọ̀ rẹ. Torí tí ara ṣe péjọ. Ọlọ́jọ́ ìbí dìde jó. Alágúnmúdé o, ọrọdewi mo tún wọ̀lú dé. Pàṣẹ mo rẹ́ni kejì, òun àtàwọn ọmọ rẹ̀ ni wọ́n pè mí lórí aago. Wọ́n ní ọrọdewi, wọ́n sì wọ́rẹ́ sílùú Ìṣẹ̀yìn. Ọkọ mi, ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, bàbá àwọn ọmọ mi, òun ní sọjọ́ òbí tó lé lọ́dún. Báwa kì í, kó ṣàdúrà fún rẹpẹtẹ. Kóríjọ pẹ́ láyé, kó pẹ́ lọ́lá, kó sọdún mọ́dún, kó soṣù mọ́ṣù. Nasa Bílẹ́mìn Abíọ́dún Àjàní, òun lẹni à ń wí. Kú oríire ọjọ́ bí o, kú oríire orí tó kádùn. Ọdọọdún ni sápò ń rúwé o, ọdọọdún lóru wá wà. Wọ́n lọ́dún òní dún ká má sọ̀rọ̀ ọmọbì lórí àtẹ. Bọ́dún bá ti dún tàìdùn, pèrègùn amáwọ̀ tuntun wáyé. Láyé tó wá òní fàìsàn lògbà. Olówó orí ọkọ̀ múrẹ́ni kejì, bó sì gbangba wájó. Wọ́n yin Ọlọ́run ọba ṣẹ̀dá nínú ayọ̀. Òòrìn àrísọ́nù, bẹ́ẹ̀ ni òòrìn àrìnrà. Àìsàn ọ̀dá ọmọlẹ̀, kí ni ìwọ ò ní dúpẹ́ sí? Bó bá ṣe pé mi nìwọ ni mo yá mọ́wọ́ ọdún gẹ́gẹ́. Tí mo bá mì sọ́tún, máa tún yá mi sósì. Àjàní, wàá gbogbo bí olúgbogbo ti rí gbò ó. Wàá gbogbo bí olúgbogbo ti rí gbò. Wàá gbó bí àgbàkan. Èyí tó fọmọ owó sójú ọ̀run lọ́jọ́ sí. Tó jẹjẹjẹ tó kọ kíní. Ẹ máa bá mi sàmì kẹ́ ẹ gbé tọ̀ mí mì. Òní pòfo, òní lòfo, òní báwọn lọ́jà lẹ́gùn tí òfo máa sàmì dẹ́rúndọ́nú. Mo ní ọ máa sàmì kọ́ ọmọ gbé tọ̀ mí ní ọjà rẹ̀. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ẹni wájú ni ọ ò ní dèrò ẹ̀yìn. Atare rèé o, wọ́n ní níre làá sọ̀rọ̀ atare. Ohun rere kọ́ máa bọ́ ọ gbé lọ́jọ́ gbogbo, nígbà gbogbo àti àsìkò gbogbo. Mo ní ẹ máa sàmì ní wìtìwìtì. Bàbá mo rẹ́ni kejì, wọ́n níbi gíga là á bọ́jọ́, níbi gíga là á bókè, níbi gíga lọ̀pẹ́ bìtìrì á máa rẹ́ sí. Ẹ máa sàmì ká ẹgbẹ́ tọ̀ mí mì. Olówó orí ọkọ̀ Fàìsà, bàbá Súrùkà náírà, ọba Fọlájìmí, bàbá Básmà, mo rẹ́ni kẹ́. Aya rẹ̀ ò ní kú mọ́ ọ lójú o. Àwọn ọmọ ò ní kú mọ́ ọ lójú. Ìwọ àtìyàwó, ẹjọ́ bára yín pẹ́pẹ́pẹ́ kárin kése. Èèyàn bí èṣù bí èèyàn, wọn ò ní yàwó àtayà rẹ o. Ẹ bá mi sàmì ẹ̀. Wàá kẹ́yìn oko délé o, ò ní gbé sájò. Mo ní ọmọ sàmì dénúdénú. Wàá borí ọ̀tá alé, ó borí ọ̀tá òde, ó borí eléyìí ní ilé, ó borí eléyìí ní òde. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Lọ́lọ́ Ọlọ́run ọba ò ní wọjà ní hòhò. Bàbá ọba Fọlájìmí, jẹ́ kí n sìn ọ́ dé Ìṣẹ̀yìn òrò ọmọ agbẹ́dìmọ́kọ. Nílé bàbá tó bí ọlọ́mọ. Níbi ewé tí ń jẹ́ àríkẹ́. Tí pòpò ń jẹ́ bẹ́léwò. Tí àgbàdo ń jẹ́ tọ̀pábọ̀dí. Ẹyin lọ́mọ Ìṣẹ̀yìn òrò ọmọ asẹ́tìmù mi kíkakíka. Ìṣẹ̀lẹ̀ òrò a máa dùn yùngbàyùngbà. Ọmọ ìlú ẹ̀yẹ kìkì àpálẹ́. Ẹyin lọ́mọ ìlú mọ̀gbà tí gbára lé gbára oko. Ẹyin lọ́mọ abẹ́dìmọ́kọ. Bẹ́ẹ̀yàn bá fẹ́ sẹ́gẹ̀gẹ́ ọ̀tẹ̀ kó mú ta sẹ́yìn kúrò. Bó bá dọ̀jú eré kẹ̀rán ni sí ẹ̀bẹ̀dìmọ́kọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin gbọ́ Gàmbàrí, ẹ gbọ́ Sókótó, ẹ gbọ́ Ìlọrin, ẹ gbọ́ Ọ̀yọ́, ẹ gbọ́ Ìbàdàn. Ṣùgbọ́n ẹ kò gbọ́ ohun tí ìlú mọ̀kí ń wí. Ẹni bá ń fi aṣọ àtàtà nílẹ̀ Yorùbá, ẹni kí wọ́n kọrí sí Ìṣẹ̀yìn níbi tí wọ́n ti hun gidi nínú aṣọ. Abíọ́dún Àjàní, wọ́n léèyàn kí nílé bàbá kọ́mọ́ nílé ìyá. Jẹ́ kí n sìn ọ́ lọ lé ìyá tó bí ọlọ́mọ. Àwọn lọ́mọ Ẹ̀gbá mọ ní sàbí gbòǹgbò àkàlà. Mo ní bí wọ́n ti ṣe ní Mẹ́kà ni wọ́n ṣe tó di Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ́mísẹ́ ní Mẹ́kà. Wọ́n mú Olúmọ lóde Ẹ̀gbá. Wọ́n ń gẹ̀rẹ̀ fún Mẹ́kà. Ẹ̀ ń gun Olúmọ lóde Ẹ̀gbá Aláké sí lọ́ọ̀dì mọ́ pa ni. Ó ti sọdún
èyí tán o. olówó orí ọkọ mẹ́rẹ́ni kejì káríjọ péjọ sàmọ́dún nínú owó nínú ọlá nínú ẹ̀kú tí ṣe bá ní ọ̀rọ̀. aya rẹ ìfẹ́ rẹ ìyá àwọn ọmọ rẹ ìfẹ́ ọkàn rẹ àtàwọn ọmọ rẹ ni wọ́n ní kí n máa kí ọ wípé àṣẹ sàmọ́dún sẹ́mi.